alóyin ládùn ẹgbẹ́ tó ń gbàṣà dìṣe lárugẹ lóyin ládùn. Tọmọdé tàgbà ẹ wá bá wọn ṣàjọ̀dún ọdún yìí, Ìwó là ń lọ, Ìwó là ń lọ, Ìwó olódò ọba ọmọ Àtẹnigbọlá. Aláṣẹ atọ́nùdarí ẹgbẹ́ lóyin ládùn Ògúnkọ̀rúrú, mo kí ẹ bá mi kò pẹ́ láyé o. Tọmọdé tàgbà pé kẹwàá. Ẹja gbẹ́sàlẹ̀ bàbá títí wà lárugẹ ọmọ Yorùbá tàtà pátápátá o. Gbogbo àrólé Odùduwà ayé o, ẹja gbẹ́sà lárugẹ. Àjọ̀dún àṣà ló wọ́n lédè o.